the most amazing person on earth, such a beautiful soul in and out, very hardworking, kind, cheerful, loving, and amazing. Happy birthday, ma'am. I pray God grants all your heart desires this year. May He continue to guide and guard you, uplift you, protect you, and bless you abundantly. Thank you so much for loving me, ma'am. I'd like to use this medium to let you know how much I love you, and I hope you accept this token of love as an appreciation. Love from your darling sister, Happiness. Èrò yà wá, èrò mo ní ẹ̀yà wá gbóhùn ẹnu mi. Àbẹ̀ní ní sọdún lóde tòní. Orí rẹ̀ ló kádún lọ́jọ́ tòní tá fi wá bọ́ dúpẹ́. Happy birthday to you. Ire lóde tòní o. Àbẹ̀ní adé o. Ṣúkúrátù o. Ọmọ Ràìbì máa pẹ́ tèmi dire lọ́jọ́ tòní. Onílàyájọ́ ọjọ́ bí rẹ̀ ó pọ̀ ọdún. Okú yèédún. Àbúrò rẹ̀ ló ní wọ́n kí ọ. Happiness ló lànà kò mí tó gbé mi lóhùn sókè lóde tòní. Ó ní wọ́n kí ọ torí ọjọ́ bí rẹ̀ ni. Òun ní pẹ́ ní ire níyọ́. Ẹni yìí níyọ́. Adùnbárìn mọ́tò sì tó sọ wọn nílé ayé ló jẹ́. Ó pẹ́ gan mi tó rí yẹn. She is so hardworking, she is very kind. Amazing woman l'Àbẹ̀ní Adé jẹ́. Ó ní wọ́n mọ̀ ṣàdúrà fún ọ. Ó ní báwọn rẹ́bù ẹ̀yìn nílé ayé tó wá torí wájú iwájú lọ pa ibi tí ń ré sí. Ó ti bẹ́ẹ̀ ní ire jẹ nílé ayé. Ó sì ti bá wọn rìn. Ó ní dẹ̀ ní ayé ń sá fún. Èyí àgbọ̀ èyí àtọ̀ lágbára Olódùmarè ọba foríjì ó bá wọn gbó nílé ayé kò sí ìtọ́ nílé ayé. Ẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀ bí kú bá ń bẹ lóde àyà fún ọ. Bọ́kò bá ń fẹ́ lóde àyà fún ọ. Lágbára Olódùmarè ọba. Atẹ́gùn ire, atẹ́gùn ayọ̀, atẹ́gùn dùnnú, òun afẹ́fẹ́ rírí ṣe kó fẹ́ lù wọ́n lọ́jọ́ tòní. Obì ló ní ogórí káká nílé ayé o. Oyin ló ní káyé dùn fún ọ lọ́jọ́ alẹ́. Láti Elédùmarè ọba. Àbárí ogójì káfí kó yóò gbé sáà. Adé á fún àárọ̀ tí ń bọ̀wọ́ fọ́jọ́ alẹ́. Ó ní kàárọ̀ yẹ ọ́, kálẹ̀ yẹ ọ́ títí ayé. Lágbára Olódùmarè ọba. Oríyọmí jẹ́ ń bọ̀ délé àwọn bàbá rẹ̀. Ó dílé Ìgbòho rẹ̀ o. Ìgbòho rẹ̀ ọmọ atápẹ́pẹ́ orí omi. Ọmọ gègé lolódò Sànyà. Bẹ́bí Sànyà ló bá ní bàrà àdìlómi gbẹlẹ́wà sẹ́sì lẹ́nu. Ìwọ lọmọ òkúta mẹ́ta lọ́nà Ìgbòho. Ọ̀kan kí mi ní pẹ̀lẹ́. Ọ̀kan ní máa rọra. Ẹ̀kẹta nígbà tó mọ̀nà kí ló wá délé Ìgbòho rẹ̀ ọmọ atápẹ́pẹ́ orí omi. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta ni wọ́n ń kíran àwọn bàbá rẹ̀ ọ̀kan kan ọ̀kan tẹ̀. Ọ̀kan tó kù lọ́mọ aráyé mú ránṣọ nílé ayé. Ọlọ́tàn kò yẹ sọ níyàn mẹ́rù ọ̀fà. Yẹ́bí ló lù ọ̀rọ̀gùn àbọ̀ ọ̀rọ̀gùn ogun tó lọ. Ogun àjà ìwẹ̀yìn nímúlé oníkọ̀ ìwùn mi gbé ogun ojoojúmọ́ nímúlé bàbá yín sùn mí lọ. Ìran bàbá yín ò fẹ̀yìn gbọ́ fàárí iwájú bàbá yín tí ń gbọ́ta lóde àwọn bàbá rẹ̀ tó bí ọ gangan. Aya Sáírásì o, aya David Sáílàsì aláṣẹdé fashion ni mo kí lọ́wọ́lọ́wọ́. Mẹ́bí kò kí ní ṣẹlẹ̀ àwọn ọkọ rẹ̀. Àwọn lọmọ ọ̀dẹ́ nídò amúkọ̀kọ̀ mọ́dẹ̀. Ọmọ ọ̀dẹ́ kíní jẹ́ amúkọ̀kọ̀ mọ́dẹ̀ lóde àwọn bàbá tó bí ọ lọ́mọ òkú ọdún. Okú yèédún, Àbẹ̀ní Adé, kóríjì òsà mọ́dúnmọ́dún. Ikú tó rí òní pẹ́ta lójú ráàrin ṣẹ́jà lálẹ́ odò. Àìsàn oníṣe onígbà kankan pírí ló mọ̀ ta. Lágbára Olódùmarè ọba. Àbẹ̀ní mọ̀ pé ó gbọ́ngàn fọ́lẹ̀ rẹ̀. Ìwọ aláìlé nìyàn rárá, ó wá padà wá gbọ́ngàn fọ́lẹ̀ rẹ̀. Wọ́n ní kíkí ológun yàtọ̀ sí tẹyẹkẹyẹ nínú igbó. Bí kò wé báńkè ẹyẹkẹyẹ kan kò gbọdọ̀ ké mọ́tò láti Elédùmarè ọba ni. Àjọkẹ́ Akéwì lèmi jẹ́ o. Èmi bíbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. Èmi mò ń kí ọ̀pọ̀ ọdún. Ó dìjọ́ mi ọjọ́ olóore.